Ṣèyí Mákindé ṣèlérí mílíọ̀nù 5 náírà fún ẹbí aṣọ́gbó kọ̀ọ̀kan tí agbébọn pa lọ́yọ̀ọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣèlérí láti fún ẹbí kọ̀ọ̀kan àwọn aṣọ́gbó ní mílíọ̀nù 5 náírà. Àwọn aṣọ́gbó tí agbébọn pa nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ méjì sẹ́yìn. Yàtọ̀ sí owó náà, Mákindé tún ṣèlérí láti rán àwọn ọmọ òkú ọ̀run náà nílé ẹ̀kọ́ láti ìpele alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé yunifásitì. Àná òde yìí ni gómìnà Mákindé ṣèlérí náà lásìkò tó ṣàbẹ̀wò sí igbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lágbègbè Ọlọ́ká, níbi tí àwọn agbébọn ti mú ẹ̀mí aṣọ́gbó 5 lọ lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2026. Ọwọ́ ti bá afurasí 3 nínú àwọn tó ṣe ìkọlù náà. Nígbà tó ń tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, gómìnà Mákindé sọ pé afurasí 3 ni ọwọ́ ti bà lórí ìkọlù àti ìpànìyàn náà báyìí. Lánàá ní àṣàbẹ̀wò sí igbó ọba àtijọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bá àwọn èèyàn agbègbè ibẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìkọlù ọ̀daràn tó mú ẹ̀mí aṣọ́gbó 5 lọ. Mo bá ẹbí àwọn aṣọ́gbó tó di olóògbé náà kẹ́dùn, kí Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn agbófinró ti mú èèyàn 3 tí wọ́n jẹ́ afurasí nínú ìkọlù náà tí ìgbàgbọ́ wà pé wọ́n lọ́wọ́ nínú rẹ̀, wọn yóò sì fojú winá òfin. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún àwọn èèyàn Ọlọ́ká, Mákindé sọ pé òun yóò kọ̀wé sí olórí ológun láti gbé ibùdó ológun kan wá síbẹ̀ láti mú ààbò agbègbè náà pọ̀ sí i. A máa ṣiṣẹ́ tọ àtúnṣe àwọn nǹkan amáyédẹrùn bí ọ̀nà tó dára, ìpèsè omi nílànà ẹ̀rọ ìgbàlódé àti ìpèsè iná tó ń lo oòrùn. Gómìnà Mákindé ló ṣèlérí bẹ́ẹ̀. Ó fi kún pé ìjọba òun yóò rí dájú pé òun sanwó fún àwọn ẹ̀ka ẹlẹ́rọ ìbáraẹnisọ̀rọ̀ láti wárí òpó mọ́bẹ̀ kí ìkànsí rẹ̀ nílé rọrùn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Kí ló ti ṣẹlẹ̀ ṣáájú? Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2026 yìí ni àwọn agbébọn kan ya wọ igbó ọba náà tí wọ́n sì ṣínà àbọ̀n bolẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àlàyé pé àwọn agbébọn náà tó 12, wọ́n ní bí wọ́n ṣe pitú aburú náà tán ni wọ́n sá lọ. Nínú àwọn fídíò tó ṣàfihàn ìṣẹ̀lẹ̀ náà, ẹ̀jẹ̀ àwọn aṣọ́gbó tó pàdánù ẹ̀mí wọn wà nílẹ̀ káàkiri ni o. Èrò ìyàgbéyàgbé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wá. Ètò tó máa ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.